mo gbadura fun orilede wa Nigeria Olorun fi wa lokan bale Nigeria Olorun fi wa lokan bale Nigeria Olorun fi wa lokan bale ni Nigeria Nigeria ilu to ku fun wara to ku fun mere mere ni mo fi ajo eni alakaaba mo fi be Olorun Olorun fi wa lokan bale ni Nigeria tori pe ti ilu wa ba da ni gbogbo eni ma sare lo soke oko Olorun fi wa lokan bale ni Nigeria Olorun o ti yan asiwaju fun wa lo asiwaju lati fi tun Nigeria se o ti yan asiwaju fun wa lo asiwaju lati fi tun Nigeria se Olorun je ka ri ti wa se lasiko tinubu je ka ri ti wa se eni to wa ma re omo eni to wa baro ko eni to wa ya ara ya eni to wa ile alalubarika a ri lasiko tinubu okan wa bale Nigeria oluwa ba wa tun Nigeria se oluwa ba wa tun Nigeria se oba to ni ba wa tun Nigeria se wala dede asiko wala jo eni wala ya male harafa wa tun Nigeria se okan wa je ko bale Nigeria okan wa je ko bale ni Nigeria okan wa je ko bale ni Nigeria asiwaju emi gigun atalafia won o fi ko wa je pe asiwaju emi gigun atalafia.